alàgbàlúgbò mi o. Mo ní bá mọ́dìrẹ́ lò pọ́lẹ́ o. Mo ní bó bá wà fẹ̀rẹ̀mọ̀jọ̀. Mo ní bó bá wà fẹ̀rẹ̀mọ̀jọ̀ kó jíire ní kalẹ̀ o. Mo lọ́mọ ńlọ́dún ló gbé mi jáde lóde tó ní o. Mo ní Prince Ṣọlá olówó Lucy ní Toronto nílùú Canada ló gbé mi jáde lóde tó ní o. Mo ní ṣe bó ń lọ pọ́dún kan sí lóní o. Mo láyà rẹ̀ ló gbé mi débi o. Mo ní ìyàwó rẹ̀ àtàtà, mo ní ìyá ọmọ rẹ̀, mo ní ìyá àwọn ọmọ rẹ̀ ló gbé mi débi o. Ó ní tí à ń ké voices, ó ní wá bá mi kí, ó ní wá bá mi kí, ó ní wá bá mi pò kílé, wá bá mi pò kílé, bàbá tó bí lọ́mọ jáde o. Mo ní Josephine olówó Lucy ló gbé mi débi o. Ó ní jẹ́ ọ̀gbẹ́ voices, wọ́n bá mi kájọ orí mi. Ó ní wọ́n bá mi kí bàbá àwọn ọmọ mi. Ó ní wọ́n bá mi kí fẹ́ ayé mi. Ó ní my sweet, ó ní my honey ló pọ́dún kan sí lónìí o. Mo ní ìyá Rántí, ìyá Ṣẹ́gun, ìyá Tìmílẹ́yìn, Ọmọrin Sọ́lá, ìyá Ṣùbòmí ló ní wọ́n bá mi kí o. Ó ní wọ́n bá mi kó nínú ó ní Ṣọlá onínúure, ó ní lágbọ́ lọ́wọ́ ọba olóníkó, olóònínú, olóònídẹ́lámù tí jẹlẹ́bà ògiri wa pẹ́ láyé bí pẹ́pẹ́ ṣe pẹ́ o. Ó ní wàá gbọ́ bí olúwa tìrìwọ̀, ó ní ṣàwọ̀ rẹ̀ wà nídìí iṣẹ́ lọ́rọ̀ lọ́hùn-ún ọba ọlálékọ́ ọlá o. Ó lálékọ́ rẹ̀ ò ní bẹ́gbẹ́ kó bàtà, ó ní rere lọ́jọ́ gbogbo lórí àpẹẹrẹ o. Olórí rẹ̀ àpèsè o. Mo ní jẹ bọ́mọ Èkó ní ẹ̀ o. Mo lọ Àwórì o. Mo lọ mọ Àwórì. Mo ní màrìwò mo lọ àgàn mo ní màrìwò tú yẹ̀rìyẹ̀rì. Mo lọ àgàn tú yẹ̀rìyẹ̀rì. Lé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ Àwórì ọmọ Kẹsàn-án. Nílùú Ìṣẹ́rí, ọmọ iwájú ọlọ́kọ̀ tó ń sanwó, ẹ̀yìn kùdé ọlọ́kọ̀ tó ń ṣèjìgbà ìlẹ̀kẹ̀, ọmọ ògèdèǹgédé ọlọ́kọ̀ tí ń tọ̀ yẹbẹyẹbẹ ẹ lójú omi o. Mo ní ṣe bẹ́ẹ̀ náà lọmọ káfọ́ páwà, ọmọ káfẹ́ dẹ̀wà, ká tún sọ pánú, ká ṣẹ̀jẹ̀nù. Mo ní káfí gèdèǹgédé ọmọ wakọ̀ délẹ̀ Ìṣẹ́rí. Ọmọ Ìgbò ọmọ onítìgbò mọ̀kùn, ọmọ Ìgbò kò yìnbọn dẹ o. Ọmọ òǹjẹ́ ọmọ òǹsọ o. Ọmọ bímọ̀kù ọmọ rẹ̀ mọ̀ sọ. Ọmọ kan ṣoṣo àjànàkú tí mi gbọ́ kìjìkìjì. Ọmọ ògùn ọ̀bẹ o. Ọmọ arógun yọ, ọmọ Èkó Ẹ̀gẹ́sẹ̀ o. Èkó Ẹ̀gẹ́sẹ̀ ilé ọgbọ́n o. Mo lé Èkó àìrómi sálẹ̀ gbẹ̀lẹ́gbẹ̀ o. Èkó àìrómi sálẹ̀ gbẹ̀lẹ́gbẹ̀ o. Èkó àìrómi sálẹ̀ gbẹ̀lẹ́gbẹ̀ o. Èkó àìránṣẹ́ ìṣẹ́rùn jẹ́ o. Mo ní Èkó Àkẹ́sẹ̀ ìlú Òkun alàgbàlúgbò mi o. Mo ní ta ló lé olómi lẹ́kọ̀ọ́. Mo lé ẹbí wọ́n pẹ́ ta ló la bàtà àbútú o. Bàbá mi kọ́ mi o. Mo ní ta ló la bàtà àbútú bàbá odò òkodò. Èkó àdèlé o. Mo ní ibi tá à ń géré ẹlẹ́sẹ̀ méjì. Fi sáré dèèyàn lọ o. Mo lẹ́ni bá dé kò fi o.
kí ọ àkọ́kọ́ àkùmà Hakeem Cargo of Saudi Arabia ó ní kí n kí ẹ ó ní kí n ṣe pẹ̀lẹ́ ní ẹ̀fí bẹ́ẹ̀ lè dùn yóò. wọ́n lọ́dọọdún ní